ogun abẹ́lé orí kejìlélọ́gọ́ta. Àwọn ọmọ Ọbásanjọ́ pẹ̀lú àwọn ọmọ ogun Ojukwu pàdé ní Ahoada, Gbọ̀ngọ́sọ nígbà tí iná ń dáhùn ní kòṣẹ́kòṣẹ́. Kékeré kọ́ lọ̀rọ̀ náà níbi tí olórí ogun bá ti fara gbọta lójú ogun, bẹ́ẹ̀ ni kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀. Ẹ̀jẹ̀ ló ń jáde ṣùrùṣù yìí. Olúṣẹ́gun Ọbásanjọ́ farapa lójú ogun. Ṣùgbọ́n ariwo kò ṣeé pa, bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ kò tilẹ̀ lè gbin pàápàá. Ṣebí kìí ṣe òun nìkan ló ń bọ̀, ṣebí òun pẹ̀lú àwọn èrò lẹ́yìn ẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń ṣọ́ ni. 3 nínú wọn sì ti kú lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ làwọn míín tún farapa nínú wọn. Kí wá ni ẹni tí ìbọn bà nítan lásán yóò máa sọ? Ṣebí ẹni Òjó pa tí Ṣàngó ò pa kó máa dúpẹ́ ni. Ikú tí ìbá pa ni tó bá ṣí ni ní fìlà, ó tó kéèyàn gbàlù kó máa jó yí gbogbo àdúgbò kiri. Ọta ìbọn ti kó wọnú itan Ọbásanjọ́, ṣùgbọ́n kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ gbìn. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀ ni wọ́n ń rí tí ẹ̀jẹ̀ ń jáde nítan ẹ̀ bí omi. Àwọn ọmọ Ojukwu ló kó gìrìgìrì bá ọ̀gá sọ́jà àwọn kọmandó yìí. Wọ́n fi ìbọn ṣe é lálejò nígbà tí ò fura. Ọ̀rọ̀ ogun kì í ṣe ọ̀rọ̀ tẹ́nìkan mọ bí ti rí gan-an. Nígbà míì àbánídìí òótọ́ ó jó ní kì í jẹ́ kí wọ́n lè dáa. Àwọn ọmọ ogun Biafra tí wọ́n yìnbọn lu Ọbásanjọ́ yìí kò mọ̀ pé nǹkan ńlá làwọn ṣe. Bẹ́ẹ̀ ni wọn kò dáa mọ̀. Bí wọ́n ti yìnbọn lù wọ́n nì, bó bá ṣe pé wọ́n túbọ̀ múra sí i díẹ̀ ni, wọn yóò kó Ọbásanjọ́ àtàwọn tí wọ́n tẹ̀lé láàyè ni. Jántó báyìí ni wọn ìbá gbé e dé ọ̀dọ̀ Ojukwu. Kìnní ọ̀hún ìbá sì burú fún Nàìjíríà débi pé ọ̀rọ̀ náà ò ní í ṣe é pariwo. Ṣùgbọ́n Ọlọ́run ti kó Ọbásanjọ́ yọ. Àwọn ọmọ Ojukwu náà kò tẹ̀lé wọn mọ́. Bí wọ́n ti yìnbọn náà tán làyà àwọn pàápàá já. Níṣẹ́ làwọn náà sá padà sẹ́yìn. Wọ́n ń retí kí àwọn tí àwọn yìnbọn fún bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn padà sáwọn. Ṣùgbọ́n ní gbogbo ìgbà náà, okú adìyẹ kò mọ ojú ẹni tó ń tu òun. Ohun tó bá Ọbásanjọ́ àti àwọn tí wọ́n tẹ̀lé ju èyí tí wọn yóò rojú ráàyè kí wọ́n máa yọwọ́ ìbọn sẹ́nìkan lọ. Wọn kò tiẹ̀ níbọn ńlá tí wọn yóò yìn bí ọ̀rọ̀ bá di pàákìràkìtà. Àfi kó ní kálukú nà pápá bora. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti sáré sin olórí ogun náà dé abúlé kan tí wọ́n ń pè ní Elele Alimini. Dókítà kan wà níbẹ̀ tí wọ́n ń pè ní Akóbo. Òun ló ní ilé ìwòsàn kékeré kan tó wà nílùú náà níbi tó ti ń tọ́jú àwọn tí wọ́n bá fara kááṣá lójú ogun. Bí ọkùnrin náà ti rí olórí ogun yìí ló sáré pa àwọn ohun tó ń ṣe tì, ló sì dá ẹ̀jẹ̀ náà dúró, bẹ́ẹ̀ ló wẹ ojú egbò tó sì fi báńdéèjì wé. Ṣùgbọ́n ó kìlọ̀ f'Ọbásanjọ́ pé kó má gbé ẹsẹ̀ náà kiri lọ síbi àwọn àbẹ̀wò tó fẹ́ ṣe o. Kó tètè ya máa sáré lọ sí Pọ́tà báyìí, nítorí bí kò bá ṣe bẹ́ẹ̀, kìnní náà yóò máa wọ̀ ọ́ lára. Ẹsẹ̀ rẹ̀ sì lè ṣe bẹ́ẹ̀ bàjẹ́ kó má wàá di ohun tí wọn yóò gé ẹsẹ̀ olórí ogun. Ó ní kò gbọ́dọ̀ dúró rárá, Pọ́tà ni kó máa sáré lọ. Ṣùgbọ́n Ọbásanjọ́ ò fẹ́ lọ. Ohun tí kò sì ṣe fẹ́ lọ náà ni pé bó bá ti lè sáré lọ sí Pọ́tà bẹ́ẹ̀ tí wọ́n sì gbé e lọ sí ọsibítù, ariwo yóò gba àárín gbogbo àwọn sọ́jà tó kù kankan ni. Wọn yóò sì máa sọ láàrin ara wọn pé olórí ogun ti fara gbọta, ó sì ti ṣèṣe kọjá àfẹnusọ. Ọsibítù ni wọ́n sáré gbé e wá. Ohun tí kò jẹ́ kí Ọbásanjọ́ sáré lọ sí Pọ́tà rèé. Bó tiẹ̀ jẹ́ pé òun náà mọ̀ pé ibi tí ìbọn ti bá òun kò dára. Bí kinní ọ̀hún bá sì kẹ̀ lóòótọ́, kinní ọ̀hún yóò gba ọ̀nà oko àti ọ̀nà odò lọ́wọ́ òun. Ṣé nígbà tí ogun bá le tán, ìyànjú lásán ni olórí ogun ń gbà? Àwọn ìṣẹ́pẹ́ sọ́jà ní jagun. Ṣùgbọ́n ẹ̀mí àbàtà ní mú odò ìṣàn, ọ̀la bàbá ọmọ ní mú ọmọ yan. Bí wọ́n bá ti rí i pé àwọn ní ọ̀gá tó dángájíá, kò sí ogun táwọn náà kò ní lè kojú. Ṣùgbọ́n kò sí sọ́jà kan tí yóò jagun níbi tó bá gbọ́ pé olórí ogun ọ̀hún ti fara gbọta. Ìrẹ̀lẹ̀ lòun náà yóò sá kúrò níbẹ̀. Gbogbo agbára ìjà tó bá sì wà nínú ẹ̀ yóò pòórá bí iṣó lẹ́sẹ̀ kan náà ni. Ṣùgbọ́n àwọn ọ̀gá sọ́jà gbọ́n o jàre. Olórí ogun kì í kẹ́yìn ogun. Ohun tí àgbàlagbà sì fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà tí kò sọ fẹ́nìkan. Ọbásanjọ́ ní òun yóò lọ sí Pọ́tà, ṣùgbọ́n ọgbọ́n lòun yóò dá sí. Ó ní òun yóò ṣe bí ẹni pé kìnní náà kò wọ òun lára. Gbogbo àwọn tí wọ́n sì ti gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n yìnbọn fóun ni yóò rí òun lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn náà ni yóò sì tún padà gbé kiri pé
kínní náà ò le rárá tó bí wọ́n ti ń sọ ọ́. bẹ́ẹ̀ lọkùnrin olórí ogun náà sì ṣe. ọsibítù tí wọ́n fẹ́ tọ́jú ẹ̀ ló lọ, ṣùgbọ́n nígbà tó débẹ̀ kò ṣe bí ẹni pé òun wá gba ìtọ́jú ni. ó ṣe bí ẹni pé àyẹ̀wò tí òun ṣe káàkiri náà lòun wá ṣe. ó sì bẹ̀rẹ̀ sí í wo gbogbo àwọn tó wà níbẹ̀. ó ń wo gbogbo yàrá, ó ń wo àwọn aláìsàn sọ́jà, àwọn tí ìbọn ti bà, àwọn tí wọ́n ti gé lẹ́sẹ̀, àtàwọn tí wọ́n wà nínú ìnira. ó farabalẹ̀ wo gbogbo àwọn sọ́jà yìí níkọ̀ọ̀kan. ní gbogbo ìgbà tó sì ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣètò yàrá tí wọn yóò gbé òun fúnra ẹ̀ lọ, tí wọn yóò sì ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún un. lẹ́yìn tó ti bẹ gbogbo àwọn sọ́jà tára wọn kò yá tí wọ́n wà ní ọsibítù náà wò, tó sì ti bá wọn sọ̀rọ̀ níkọ̀ọ̀kan, bó ti ń dé ọ̀dọ̀ wọn, yàrá tí wọn yóò ti ṣàyẹ̀wò fún un ló fà bọ̀ sí gbẹ̀yìn. bó sì ti wọbẹ̀ ni wọ́n tilẹ̀kùn mọ́ ọ. níbẹ̀ ni wọ́n ti yẹ ibi tí ìbọn ti bà á wò, tí wọ́n sì yọ ọta ìbọn náà tó há sí i lára. ni wọ́n bá tún de kinní ọ̀hún ní báńdéèjì padà. wọ́n ní kó máa gbé e lọ, yóò máa jiná mọ́ ọ lára níbẹ̀. ṣùgbọ́n ewu tó wà níbẹ̀ náà ni wọ́n ti mú kúrò yẹn. àmọ́ o, gbogbo bí òun ti ń ṣe nì, gbogbo bó ti ń káàkiri tó sì ń ṣètò bí yóò ṣe gba gbogbo ilẹ̀ Ìgbò tó kù fún ìjọba àpapọ̀ lẹ́kọ̀ọ́, ojú kù fúnra ẹ̀ pẹ̀lú àwọn sọ́jà tó kù kò sùn. àwọn náà ń wá ibi tí wọn yóò gbà mú Ọbásanjọ́ yìí kan náà ni, òun àtàwọn ọmọ ogun ẹ̀ gbogbo. wọ́n fẹ́ pa wọ́n run lẹ́ẹ̀kan náà kí ogun náà tán, nítorí wọ́n mọ̀ pé bí àwọn ò bá tètè ṣe bẹ́ẹ̀, ilẹ̀ yóò mọ́ olóró àwọn sí gbangba. bí ọwọ́ àwọn ọmọ ogun Nàìjíríà yìí bá sì tẹ àwọn, wọn yóò máa pa àwọn nípakúpa ni. nítorí èyí làwọn náà ti ṣètò láàrin ara wọn, wọ́n sì ń yìnbọn káàkiri, wọ́n ń halẹ̀ mọ́ àwọn ọmọ ogun Nàìjíríà. níbikíbi tí wọ́n bá sì ti mọ̀ pé agbára wọn kò tó nǹkan, wọn yóò kọlù wọn lójijì, wọn yóò sì gba gbogbo ohun tí wọ́n bá ní lẹ́yìn tí wọ́n bá ti lé wọn wọnú igbó tán. àsìkò tó Ọbásanjọ́ faragbọ́ta yìí làwọn náà ṣètò pé àwọn yóò gba àwọn ìlú kan, kí àwọn sáré kó àwọn ìlú náà sápò, káwọn sì fi hàn Ọbásanjọ́ yìí pé ohun tó dáwọ́lé yìí apá ẹ̀ ò ká. àwọn sọ́jà ọmọ ogun kọmando tí wọ́n jókòó bíi àmùkalẹ̀ ní Òhobà, wọ́n wà níbẹ̀ sẹ́músẹ́mú. ṣùgbọ́n bí wọ́n ti wà níbẹ̀ nì, àyà àwọn ọmọ Biafra gbogbo ló ń já. kì í ṣe àwọn sọ́jà nìkan ni o, gbogbo àwọn ọmọ Ìgbò ni ọkàn wọn kò balẹ̀ rárá. ohun tí àyà wọn sì ṣe ń já bẹ́ẹ̀ ni pé bí àwọn ọmọ ogun Nàìjíríà náà bá gbéra pa lọ́jọ́ kan, níbi tí ìjà bá ti dunlẹ̀ tí wọ́n sì kó ìbọn ńláńlá náà dé, lọ́jọ́ náà ni wọn yóò gba ìlú Òwèrè. àjẹpẹ́ aburú tí gbogbo ọmọ Biafra ti ń sá fún látọjọ́ yìí ó kọlù wọ́n nìyẹn. kò sí ohun tó bà wọ́n lẹ́rù bíi káwọn ọmọ ogun Nàìjíríà tún gba ìlú Òwèrè lọ́wọ́ wọn. nítorí èyí ni wọ́n ṣe ń wá gbogbo ọ̀nà tí wọ́n sì ń sa gbogbo agbára láti lé àwọn ọmọ ogun kọmando tó fìdí kalẹ̀ sí Òhobà yìí kúrò. wọ́n fẹ́ lé wọn kúrò níbẹ̀. wọ́n ti mọ̀ pé tí àwọn bá ti lè lé wọn jìnnà, kò ní sí ìbẹ̀rù fún àwọn sọ́jà àtàwọn aráàlú mọ́. ọkàn gbogbo ọmọ Ìgbò ni yóò sì balẹ̀ pé kò sí ohun kan tí yóò ṣe Òwèrè ìlú àwọn. ọgbọ́n ni wọ́n fi ń jagun, kì í ṣe agbára nìkan. irú ọgbọ́n bẹ́ẹ̀ làwọn ọmọ ogun Biafra sì dá. láti Èbóchà ní àwọn ọmọ ogun Nàìjíríà yìí ti ń wá sí Òhobà. ojoojúmọ́ ni wọ́n sì ń kó wọn wọlé. ohun tí àwọn aṣáájú ogun tó ń kó wọn wọlé fẹ́ ṣe ni pé kí wọ́n pọ̀ dáadáa. wọn yóò kàn kó àwọn sọ́jà náà lọ́jọ́ kan ni, ìlú Òwèrè yá nìyẹn. ohun tó jẹ́ káwọn aṣáájú ogun Biafra náà dá ọgbọ́n tí àwọn pàápàá dá nìyẹn. ìpinnu tí ọ̀gá àwọn sọ́jà wọn ṣe ni pé kí àwọn náà lọ kó ogun ja Èbóchà níbi táwọn sọ́jà kọmando yìí bá wà. wọ́n ní báwọn bá kọlu Èbóchà táwọn sì jẹ ibẹ̀ run, nígbà tí ìjà náà bá gbóná, àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ti kó sí Òhobà yìí náà ni wọn yóò sáré lọ kó padà wá, tí wọn yóò sì ní kí wọ́n wá gba ìlú Èbóchà yìí lọ́wọ́ àwọn. níbi tí wọ́n bá ti ń jagun ní Èbóchà, wọn kò ní lè jagun Òhobà, wọn kò sì ní ronú láti lọ sí ìlú Òwèrè rárá. wọn yóò kọ́kọ́ fẹ́ yanjú ìṣòro tó bá wọn ní Èbóchà yìí ni. bẹ́ẹ̀ náà ló sì rí o. ó kàn jẹ́ pé kinní ọ̀hún tilẹ̀ tún tóbi ju bí wọ́n ti rò ó sí tẹ́lẹ̀ lọ ni. níṣe làwọn ọmọ ogun Biafra náà ṣa ara wọn jọ. wọ́n kó àwọn ọmọ ogun ilẹ̀, wọ́n kó àwọn ọmọ ogun ojú omi. wọ́n ní kí wọ́n jọ pawọ́pọ̀ láti gba ìlú Èbóchà, ìlú Òmókù, Àhóàdà àti Elele, káwọn sì tún mú apá kan nílẹ̀ omi, ìyẹn Delta, kí àwọn lè máa rí àwọn nǹkan àlùmọ́ọ́nì àdúgbò náà lò láti lè máa fi jagun àwọn lọ. bẹ́ẹ̀ làwọn ọmọ ogun ojú omi Biafra gbé ọkọ̀ ojú omi wọn tó jẹ́ fúnra wọn ni wọ́n ṣe jáde. wọ́n sì múra pé àwọn yóò dán nǹkan wò lójú ogun.
wọn ò tètè rí epo ọ́ìlì tí wọn yóò lò, ohun tí kò sì jẹ́ kí ogun náà tètè bẹ̀rẹ̀ nìyẹn. ṣùgbọ́n nígbà tí wọ́n ti rí ọ́ìlì rọ sínú kinní ọ̀hún tí àwọn ọkọ̀ ojú omi náà ṣiṣẹ́, kò sẹ́nìkan tó tó bẹ́ẹ̀ tí yóò dá wọn dúró mọ́. nígbà tó sì di ọjọ́ tí wọ́n dá nínú oṣù keje ọdún 1969, ọkọ̀ ojú omi náà gbéra ó sì dúró sí tòsí afárá Ìbòchà nítòsí ìlú náà. níbẹ̀ ni àwọn ọmọ ogun Biafra yìí ti bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbọn láti ojú omi. kí àwọn ọmọ ogun kọmáńdó tí wọ́n wà lórí bíríìjì náà nítòsí ẹnubodè ìlú yìí tí wọ́n ń ṣọ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ ogun Biafra yìí ti ya bò wọ́n ni wọ́n bá ń dáná ìbọn fún wọn. àwọn ọmọ ogun kọmáńdó kò mọ ohun tó kọlù wọ́n nítorí níṣe ni wọ́n ń pa rìdàrìdà, wọn kò mọ ibi tí ogun náà ti wá rárá ni. nígbà tí ọ̀rọ̀ náà kúkú dàrú mọ́ wọn lójú ni wọ́n bá yí padà bìrí ni wọ́n bá ferege. kọjú má ríbi lọ̀rọ̀ dà yìí, gbogbo ara lóògùn ẹ̀ ò jàre. inú àwọn ọmọ ogun Ojukwu dùn, wọ́n sì lé wọn kọjá odò Ìbòchà, wọ́n tún lé wọn kọjá ìlú náà. bí wọ́n sì ti ń sáré ni wọ́n ń rọ̀jò ìbọn fún wọn. ọjọ́ náà ò dáa rárá fún àwọn ọmọ ogun kọmáńdó lọ́jọ́ tí apá àwọn ọ̀tá wọn ká wọn nílùú Ìbòchà, níbi tí wọ́n ti lé wọn ní àléforísọgi. fún bíi máìlì 7 ni wọ́n fi ń lé wọn. wọ́n sì lé wọn wọ ìlú kan báyìí tó ń jẹ́ Obricom, níbi tí kò tilẹ̀ sí ẹni tó lè gbà wọ́n rárá. àwọn ọmọ ogun kọmáńdó náà bẹ̀rẹ̀ sí wá ṣa ara wọn jọ ṣá o. wọ́n ń kojú àwọn ọmọ Biafra, ṣùgbọ́n kinní náà kò tí ì jọra wọn rárá. èyí tí à ń wí yìí ti pẹ́. àwọn ọmọ ogun Biafra náà ti gba ìlú Òbìdó, wọ́n sì ń jà bí àrá títí tí wọ́n fi wọ ìlú Ògbókù. àwọn ọmọ Biafra ọ̀hún sì fi bí ọjọ́ 4 jà kí wọ́n tó lè gba Omókù lọ bá àwọn ọmọ ogun Ọbásanjọ́ gbogbo. ọ̀rọ̀ náà ti wá dé ibi tí eléwé ti ń jà, tí olóògùn ti ń sáwà yìí. Ọbásanjọ́ ti ṣa àwọn ọmọ ogun tirẹ̀ náà jọ, ó sì ti pàṣẹ fáwọn tí wọ́n mọ̀dé ọ̀rọ̀ pé kí wọ́n máa nìṣó lọ́nà ibi tí àwọn ọmọ Biafra wọ̀nyí wà, táwọn kúkú jọ náà tán bí owó níbẹ̀. nígbà tí yóò sì fi tó bí ọjọ́ 7 tí àwọn ọmọ ogun Biafra yìí ti já sáàrin àwọn ọmọ ogun kọmáńdó, nǹkan bẹ̀rẹ̀ sí ṣe wọ́n o jàre. iná bẹ̀rẹ̀ sí ṣẹ́ mọ́ wọn lára nítorí àwọn ọmọ ogun Nàìjíríà ti dé tìbọntìbọn. kì í ṣe pé wọ́n dé tìbọntìbọn nìkan kọ́, bí oríṣi ọ̀nà 3 ni wọ́n fi ń kojú wọn. bí wọ́n ti ń bá wọn ja ìjà nílẹ̀ ni wọ́n ń bá wọn jà lófurufú. àwọn ọmọ ogun ojú omi tiwọn náà sì ti dé, wọ́n fẹ́ fàjùlọ han àwọn ọ̀tá wọn. nígbà náà ni àwọn aeroplane ajagun ńlá tí wọ́n kó wá láti Russia bẹ̀rẹ̀ sí fò lójú ọ̀run. bẹ́ẹ̀ ni àwọn irinṣẹ́ ogun ńláńlá, ìyẹn àwọn machine gun tó tóbi náà bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ ní Àhúàdà. ogun náà ti wá kúrò ní Kèrémí, ó di nǹkan ńlá sáwọn ọmọ Ojukwu lọ́rùn nígbò Ìbòchà, ẹni tí ọ̀rọ̀ pàápàá débẹ̀ san. àwọn aeroplane tí wọ́n ń fò lójú ọ̀run bẹ̀rẹ̀ sí wá àwọn ọkọ̀ ojú omi tí àwọn ọmọ Biafra fi ń ṣe ọṣẹ́ yẹn. wọn kò sì tètè rí i nínú igbó tí àwọn yẹn gbé e pamọ́ sí, tí wọ́n fi ewé bò ó mọ́, tó jẹ́ tí wọ́n bá fẹ́ lò ó lálẹ́ nìkan ni wọ́n máa ń gbé e jáde. nítorí tí wọn kò rí àwọn ọkọ̀ ojú omi yìí, gbogbo agbègbè ibẹ̀ pátá ni wọ́n ń sọ bọ́ǹbù lu láti ojú ọ̀run. wọ́n ṣáà ń fẹ́ kí bọ́ǹbù náà balẹ̀ kí àwọn gbọ́ gbòàgbòà, kí bọ́ǹbù náà ró lórí ọkọ̀ ojú omi tí àwọn ọmọ Biafra fi ń ṣe bí ọkùnrin. nítòótọ́ ọkọ̀ ojú omi náà ń fìyà jẹ àwọn ọmọ ogun kọmáńdó yìí, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ ogun Ojukwu ni wọ́n ṣe é fúnra wọn, abagimáyà burúkú ni. ṣùgbọ́n nígbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí kú, ìyẹn àwọn ọmọ ogun Biafra ni o. wọn ò rí oúnjẹ jẹ níbi tí wọ́n wà, bẹ́ẹ̀ ni ọta ìbọn kò tó nǹkan kan fún wọn mọ́ rárá. nígbà tí kò sì sí ọta ìbọn tí kò tún sí oúnjẹ, agbára sọ́jà ti tán nìyẹn. bó ti rí fún àwọn ọmọ Biafra nìyẹn o. nígbà tí ọ̀rọ̀ náà kò sì ṣe é dọ́gbọ́n sí mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fẹ̀yìn rìn, wọ́n ń padà lọ síbi tí wọ́n ti wá. èyí tó tiẹ̀ wá burú fún wọn ni pé ọkọ̀ ojú omi wọn pàápàá ti ń yọnu, nǹkan ti kọlù ú, ẹ́ńjìnì ẹ̀ kò ṣiṣẹ́ dáadáa mọ́. ọ́ìlì tí wọ́n rọ sí i ló bà ẹ́ńjìnì ọ̀hún jẹ́, kò sì sí ọgbọ́n kan tí wọ́n rí dá sí i. bí ẹ́ńjìnì ọkọ̀ ojú omi náà ti ń yọnu, bẹ́ẹ̀ ló tún ń jo ọ́ìlì, ó sì fa iṣẹ́ wọn sẹ́yìn pooni. tipátipá ni wọ́n fi rọ́kìnní ọ̀hún dé ìlú Ògùtà, níbi tí wọ́n dẹnu ẹ̀ kọlẹ̀ sí, tí kò sì sẹ́ni náà tó tún fẹ́ sáré lọ sójú ogun. ọ̀sẹ̀ kan lẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí jìyà lọ́wọ́ àwọn ọmọ ogun kọmáńdó yìí, wọ́n ti tún lé wọn padà síbi tí wọ́n ti gbéra lákọ̀ọ́kọ́. ìyẹn ni pé àwọn ọmọ ogun Ojukwu yìí ti tún padà sí ẹ̀yìn ìlú Ìbòchà, nítorí àwọn ọmọ ogun kọmáńdó ti tún gba ìlú náà padà lọ́wọ́ wọn. ṣùgbọ́n àwọn ọmọ ogun Ojukwu yìí kò dúró,
wọ́n tún bẹ̀rẹ̀ sí í múra nǹkan míì. Wọ́n ní àwọn ò lè káwọ́ gbéra káwọn ọmọ ogun kọmándó Ọbásanjọ́ wá mú àwọn ṣíkún bí ẹni tó mú ẹrú tàbí bí ẹni tó mú obìnrin lásán. Wọ́n ní àwọn yóò ja ìjà náà bí akọni ni. Ṣùgbọ́n Ọbásanjọ́ ti gbádùn wàyí, kò kúkú tiẹ̀ fi ọjọ́ kan yọjú sí wọn lẹ́kọ̀ọ́ kó sọ ohun tó ń ṣe òun fún wọn. Inú igbó pọtá níbẹ̀ ló jókòó sí tí ojú ìbọn tí wọ́n yìn fún fi jiná. Lẹ́yìn tí ara ẹ̀ sì ti yá tán lòun náà gbìnà yá. Ó ní pàlàpàlà táwọn ọmọ ogun ojúkú tún fẹ́ náwó ni àsìkò tí òun yóò sọ fún àwọn sọ́jà Biafra náà pé eyín mú ju abẹ lọ nìyẹn. Ṣùgbọ́n àwọn yẹn náà múra o. Wọ́n ní dandan ni kí Ọbásanjọ́ fi ilẹ̀ Ìgbò sílẹ̀ fáwọn, bí kò ṣe bẹ́ẹ̀ kélé yóò gbé e. Kí ni Ọbásanjọ́ pàápàá tún wá ṣe? Ẹ ó máa pàdé wa láìpẹ́ jọjọ. Ọláyíwọlá Alága ló ń tún pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí tó sì ń ṣe àkọsílẹ̀ fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú déédéé àkókò yìí o.